Me Rati Babawa, the priest of the Lord, Dr. Alori Edamisa Amudele Akimulewo, JP. Omo Arugbona, Oludasile Saibiti, Terubu Asiravin Church of God, Warri, Delta State. Eni to dagbere fun aye osi ati egbin yi ni ojo keje osu kerin odun 2019. Alore mi oba mi oba Olosumare Odiba. Oluigbo Oluigbo la Oluigbo parara Oluwa dola Odo mi titi Oke sabiti lati gbo wi pe rinwo Ajana kusu bi oke kusu le dide Amudele dara ile a o ma se Amudele dara ile jamuragun lo Yeah I saw no she woke a century to no joshe. If you call the opaco, opa bell pay bere. Opa only mamma, opa lo mamma won't follow you moye. Oh no, Lucia, where I took all the fire alone. On there, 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 on Amona Ba mi pe